ọjọ́ ìbí kù ọdún ó ti ṣe yí wá sàmọ́dún wá pẹ́ láyé oníkanjúkú ó ti ṣe yí wá sọ́kọ̀ rẹ̀ sí. ṣírí ń tógun jìgántọ́ dẹ́ dùgbẹ́dùgbẹ́ láfọ̀ ń ewì. alára ẹ̀járe lé ọmọ ọlọ́jọ́ òbí ẹ̀járe lé ẹnìkan mi onínúure. ó dilé adéwùmí ọmọ ògún tóyìnbó. òkú ọdún ọmọ ìmọ̀ iléeṣẹ́ àkóláyà àjòjì. ìmọ̀ mọ́ wá bẹ̀rẹ̀ àjòjì lọ́wọ́ ara wọn. òkú ọdún ọ̀jọ̀gbọ́n oníṣòwò pàtàkì níjẹ̀bú òde. òkú ọdún màmá aishat màmá sanat màmá amira màmá aliya. ìrìn àjò àádọ́ta ọdún kò ń ṣe kèrè ní àwa bẹ́ẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ni. ẹ gbọ́ sí gbogbo ẹni tó ń sùn ló ń jí, sí gbogbo ẹni tó ń jẹun ló ń rẹ́yìn oúnjẹ, sí gbogbo ẹni tó ń relé ìwẹ̀ ló ń bọ̀ láyọ̀. ṣebí dáàdi khalif ló pè mí mò ń kẹ́lẹ́. ọlọ́mọ aláṣẹ wá bá mi kàǹtí mi onínúure. wọ́n bá mi ka fún ni má sì règùn. ó léèyàn ò ní fẹ́ kú délé ẹ̀kọ́ nítòun ó tún fẹ́ kú òun padà lé. ẹni tó ń jẹ tó ń fẹ́ kẹ́lòmíì ó jẹ ni ọlá rẹ̀ wùyàn. oúnjẹ ọlọ́run mi ṣe é wá ní kí n kí ẹ kí kì í kérédédé ó ní kí n súre fún ẹ. omi yìí wọ́n lára ẹja owó ò ní wọ́n ẹ. ọ̀dà tọ́kì í dá àwọn ọlọ́lá ò ní wọ́n ẹ. ó wá ní àfẹ́pá lọ́mọ aráyé ń fẹ́ náà ọmọ aráyé ò ní fẹ́ ẹ pa. ìwọ ti sọdún èyí kọ́lọ́run ọba jẹ́ oṣù èyí tó pọ̀. adéwùmí ọyá járe lé bàbá rẹ̀ járe bí wọ́n gbé bí ẹ lọ́mọ. ẹ̀gbá imọ́ òdìnà débi káwá wọ mọ́tò níbẹ̀. àlọ́ òkú ọdún ọmọ ìmọ̀ iléeṣẹ́ àkóláyà àjòjì. bàbá yín imọ́ mọ́ wá ń bẹ̀rẹ̀ àjòjì lọ́wọ́ ara wọn. ilé ọmọ ìsímèrè ó lógbòjò ọ̀jẹ̀. ilé bàbá yín ọmọ ìmọ̀ kì í sinmi sábẹ́ ìmọ̀. ọmọ ìmọ̀ iléeṣẹ́ kì í fi mọ̀ jórúwo ko. òkú ọdún ọmọ orò tó ń pagi ọmọ orò tó ń pọ̀pẹ́. àlọ́ òkú ọdún ọmọ orò tó ń pagbẹ́ gúdá. àlọ́ òkú ọdún ọmọ ológbòjò ọ̀jẹ̀. èmi wọn náà lọmọ yẹrí ma ọmọ yẹrí bo. adéwùmí òkú ọdún ọmọ yumuyumu náà lóró ké ọmọ yumuyumu lóró ó fọhùn. ilé bàbá yín àgbà tó bá ṣe yumuyumu ó sọ̀rọ̀ jẹ ni. adéwùmí òkú ọdún ọmọ ewu kéré máa jẹ. èmi wọn lọmọ olórìṣà kan òrìṣà tí wọ́n kọ́lé páànù fún tó ń sunkún gbangba. ilé bàbá yín ilé ewu ni lọ́sùn ilé akíjà ló sì. èmílẹ̀ ògìyàn ń bẹ látàjẹ́ gbangba. òkú ọdún ọmọ aṣayé yíra ká ọmọ aṣọgbà yórìṣà. ọdọọdún làárọ̀rùkú ọdọọdún làárọ̀wùsà ọdọọdún làárọ̀bì lórí àtẹ̀kárí ẹ̀mí relé lọ́lá olúwa. màmá babs dáàdi kàlífù mọ rírì rẹ. ọwọ́ ńlọ́lá olódùmarè ò ní kẹ́jú kú. àgbo ewu ń tiré àdàgbà ó mu nítòsí àgbórákòrò ń tìgbé. òkú ọdún ọmọ ẹ̀gbá mọ́lúsàbímọ gbòògbò àkàlà. ọmọ erin jogún ọlá ọmọ òsínlẹ̀kùn palẹ̀kùn ní ọmọ arídìí ògo lójú ogun. ẹ̀gbá lónìí fífi orò. èmbọ́ ọmọ ẹ̀gbá lónìí kárìn ká sán pa ọmọ ẹ̀gbá lónìí kárìn kó yẹ ẹ̀yìn. èjì wù mí ẹwà rẹ̀ wù mí máa bá ẹ lọ. pẹ́pẹ́pẹ́ lọmọ ó wù sí ilé arọ́. jẹ́jẹ́ lọ́kọ́ gbó jẹ́jẹ́ làdágbó. règún gbódù àwọn kì í kánjú kú lọ́lá olódùmarè ò ní kú kíákíá. ìwọ ti sọdún èyí kò sọ gọ́rùn nínú àlàáfíà ara. ọya tẹ́wọ́ jẹ́ ń súre fún ẹ. lọ́lá ọlọ́run ò ní ròǹgbé sọnù bí ó ṣe bí ọmọ. lọ́jọ́ kọjọ́ gẹrugẹru là ń bẹ̀rẹ̀ dúkùdùkú lóko. lọ́lá olódùmarè ò ní mẹ́rí. lọ́lá ọlọ́run ò sì ní jọba. àkànmọ́gbò kú àwọn oníṣẹ́lá ẹlẹgbẹ̀rún ọdún láyé. dáàdi kàlífù ló ní kí n fèyí kérédélé ọmọ aláṣẹ ló kọ tèmi. àlàbá yín tí ò ní bèjì ó ní àrè bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.